àgbèrè wádé àwa ló lòdù orin tuntun tó bá jẹ́ tó lóore ọba ló fi rán wa àgbèrè wádé àwa ló lòdù orin tuntun báwo kò bá ń ṣeré kẹyẹkẹyẹ máa ń fọ̀hún lẹ́yẹ oko. tó ìbà fọlọ́run ọba mi ìdùà àrí ìlú àlà ọba mi ajípọ̀jọ́ kúdà ọba tí ń jẹ́ kó yẹ ni òyíkìyíkì mi ọba ìdùà apánlá tó ṣàyérò. lẹ́yẹ oko àròyé níṣẹ́ ẹ̀ bá ka o gbígbé kígé níṣẹ́ ẹyẹ. ọba tó lè pa tẹ́nìkan ò lè yí. ló ṣe lóhun tó ó ṣe ń forí balẹ̀ fọba. ọba tó lè jí tẹ́nìkan ò lè pa. àròyé bá ka o àti gbé kígé. àròyé bá níṣẹ́ ìbáka ìgbèdíṣẹ́ níbẹ̀ ìgbé kíké níṣẹ́ ẹyẹ lóko. orin wa àròyé kí ni bàkà máa rí wí ìgbé kílẹ̀ yẹ ó wulẹ̀ ké lásán lásán kí ló dòwúrò òun òun kọ́. tó mo sọ lẹ́ẹ̀kan ìbà fọlọ́run ọba mi ọba tó ṣe gbogbo nínú ohun gbogbo ọba tó tún mú wa rọ́jò ní láyọ̀ àti àlàáfíà. àwa ló lòdù orin tuntun tó bá jẹ́ tó lóore. kábíyèsí ọba mi ìdùà náà ni mò ń kí. ṣé ẹ mọ̀ wípé ọba mi ìdùà náà la fi ṣalátìlẹ́yìn wa lórí ètò yìí. àgbèrè wádé. bó bá tójọ́ méjì mẹ́ta tá a ti rí rẹ ní gbẹ̀yìn báyọ̀ ẹ̀kọ́ àtijọ́ náà là kíra wa. tó bá jẹ́ tó lóore o. àwọn kan bí mi wọ́n ní ó ṣe jẹ́ pé ọjọ́ ìní náà ni mo ṣètò. àgbèrè wádé. tó èní náà ni Tuesday ọjọ́ ìṣẹ́gun ẹ mọ̀ wípé ọjọ́ ajé náà ni mo máa mítọ̀ ìwà àmọ́ àwọn nǹkan kan ló fà á náà tí a fi lè wá sórí ètò ní ọjọ́ ajé. the Fuji Commanders. ẹni sọ fún yín tó agbo eré orí ìtàgé náà la lọ ṣé ẹ mọ̀ wípé gbogbo ẹ̀ náà là ń ṣe papọ̀. international music. bá a ti ń sọ̀rọ̀ là ń kọrin bẹ́ẹ̀ náà la ṣe ń ṣeré orí ìtàgé náà. ẹgbẹ́ barista. ọ̀nà kan ò wọjà. music extravaganza. ẹ mọ̀ pé a máa ń ṣe MC náà. kò sí nǹkan kíkan tẹ́ ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ bá tó àbí ká wá ṣe MC ńbẹ̀ náà à ń bọ̀ náà ni. lọ́mọdé lágbàlagbà. iṣẹ́ ajé náà ló gbọ́mọ mi rèbèrè òkun. bèbí mi mákẹ́rẹ́. òun náà ló fà á tẹ̀ ṣe rí mi náà ní àná tí jẹ́ ti ṣọjọ́ ajé. pàdé mi mákẹ́rẹ́ láti mú jọjọ. bèbí mi. àmọ́ kọ́lọ̀ ọba èdùà kọ́ mi. kó pèsè fún gbogbo wa náà ni. pàdé mi mákẹ́rẹ́ láti mú jọjọ. súnmọ́ mi. lórí ètò ọjọ́ sátidé náà ìsáyà. àwọn èèyàn tẹ̀ wá láago wọ́n ní kí ló dé tá a yọjú sórí ètò náà. súnmọ́ mi wá mọ́ mi. àmọ́ màá ní kẹ́ mọ́ bínú náà ni. ọjọ́ sátidé náà ni jẹ́kájọ́. ọjọ́ ta lọ rèé ṣe MC náà ni ẹ ṣáà mọ̀. lórí wa. àmọ́ láìpẹ́ jọ̀jọ̀ lórí wa. àá tú àwọn nǹkan kan ṣe. bí mi mákẹ́rẹ́ láti. ètò yìí gan mi mákẹ́rẹ́ láti. àá fi sí àkókò tí ẹ̀yìn yẹn wọ́n lè mọ aráyè. orin tó pa. nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà ló ń tẹ̀ wá láago wípé kí n gbèsè tiwa ni. wọ́n ní ká fi sọ́wọ́ ọ̀rọ̀lẹ́ díẹ̀ àtúndé. àmọ́ yóò ṣeé ṣe lágbára lọ́wọ́ ọba. Fuji Commander. ọmọ lójú Olódùmarè yín rèé Commander. tí mò ń fi ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ ìṣítí. bébí sáyà. agbo tí mo ti máa ń ṣe yín létí náà ní lọ́sọ̀ọ̀sẹ̀. jẹ́kájọ́. ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò mo kí yín. barista. àtúndé. magalong relax ó ṣe àbúrò mi ọ̀wọ́n. ọmọ ẹgbẹ́ barista. Iriam Iliana láti Ghana lọ́hùn you are welcome. jẹ́kájọ́jọ́ àyílẹ́jọ́ ti jẹ́. Joseph Olúwafẹ́mi èèyàn tèmi láti Qatar mo dúpẹ́ dúpẹ́. bébí mi jẹ́kájọ́jọ́ àyílẹ́jọ́ ti jẹ́. owó pẹ̀tù ṣògo ọ̀rẹ́ mi ọ̀wọ́n láti Kánò lọ́hùn ó ṣe káàbọ̀ sórí ètò. Ọlágúnjú Olúwaṣeun fún mi káàbọ̀ sórí ètò. bẹ́ẹ̀ni London àlà. Princess Fúnmi Àlàbí èèyàn tèmi lọ́jọ́kọ́jọ́ káàbọ̀ sórí ètò. tó bá ṣe pé ètò owó ni wà ní ìta òdo. Ọ̀pínuga èèyàn tèmi káàbọ̀ sórí ètò. World Charles ẹwẹ́ ni níbo ni kí n mú bá jẹ́. èèyàn tèmi láti Spain lọ́hùn ẹ̀ káàbọ̀ sórí ètò yìí. níbo ni kí n mú bá jẹ́ náà. òye mi níbo ni kí n mú bá jẹ́ náà. mo wá jẹ́
jẹ́jẹ́ kan ní ìlọ́run kan. Tilapia ló jẹ́ tilapia. ọ̀rọ̀ ìṣítí lẹ̀tọ̀ ètò lọ̀rọ̀ ìṣítí. ọ̀rọ̀ ìṣítí mo ń wá sẹ́yìn gbọ́yìn lọ́jọ́jọ́ ajé Monday. àmọ́ èyí jẹ́ Tuesday nítorí pé àráyè ṣètò lánàá. àwọn èèyàn sì ń tẹ̀ wá láago wọn ní à ń láti ṣe dandandandan náà láti ṣe lọ́jọ́ ọ̀tún ni. Tilapia massive daddy ló ń jẹ́ mo jẹ́jẹ́ kan ní ìlọ́run kan. Tilapia ló ń jẹ́ tó bá wá ṣe pé. olóògbé Dr. Sikiru Ayinde Barrister lẹ́ ń gbọ́ yẹn. níbi ibo náà ni àti inú àwo rẹ̀ tó pè ní music extravaganza. níbo ni kí n gbé pàdé ẹ̀ náà. ọlọ́ọ̀bà mi dẹ̀lẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. London ló fẹ́. ìbáṣepọ̀ àìkú láyé ará ìgbàhùndà. Rọ́ọ̀kì tó fẹ́ àbí kẹ́ni. Níbo ni kí n gbé pàdé ẹ̀ náà. ṣé ń gbọ́ bó ṣe ń sẹ́. Mo wá rí ṣíṣe kan tó pìrìtì. Postcondo, postcondo, kò lè kú, kò lè lù. Níbo ni. gbogbo yín pátápátá mo kí mi ò lóde ẹnì kankan. Níbo ni ká ti pàdé àná? Níbo ni ká ti pàdé àná? Níbo ni ká ti pàdé àná? Mo wá lámọ̀dé yìí já ríra o. Olójú kan bàbá ẹ̀rí ṣé ká mọ̀ ṣe fàájì lórí ètò yìí. àmọ́ mo lọ́rọ̀ tí mo mú wá sétí gbọ́ yín náà la o. bí ò tiẹ̀ jù gbélé ń já lọ. Lọ́dílọ́dí ìjà ríra. àá jẹ́ ẹgbọ́n kankan Morílẹ̀ àá ṣera wa létí. yóò já mi là. àǹtí mi ọ̀wọ́n Olúfúnkẹ́ Ọdẹ́lẹ̀yẹ Babálẹ̀yẹ láti Jámánì lọ́wọ́n ẹ káàbọ̀ sórí ètò yìí. Yóò já mi là. Màmá máa rí títí kan, ó ní yóò já mi là. Pretty baby mi, ẹlẹ́sẹ̀ Maradona. tó kí la fẹ́ sọ lónìí kí la fẹ́ fi ṣera wa létí lórí ètò yìí. Àtúnlẹ̀yìn Junior. àròjọ muso lókun torí ohun gbogbo pọ̀ tá a fẹ́ ṣe. Mọ̀lẹ́mọ̀dé ìjọ ni ọlọ́sàn mi lẹ́gbẹ̀ẹ́. Sweetie ìjọ ni ọlọ́sàn ọ̀fẹ́. tó ọ̀rọ̀ ìṣítí tòní kí lákòrí ọ̀rọ̀ ìṣítí tòní kí ni mo fẹ́ kẹ́yìn èèyàn mi kẹ́ ẹ fi ṣe àríkọ́gbọ́n lórí ọ̀rọ̀ ìṣítí tòní. àkòrí ọ̀rọ̀ ìṣítí náà ni mo pè ní jẹ́ olóye ènìyàn. jẹ́ olóye ènìyàn. Tó bá ṣe pé ṣàjẹ́ ló lá. mo ní jẹ́ olóye ènìyàn ní ọ̀rọ̀ ìṣítí mi tèní. Ọlájùwọ̀n Oyènúgà Junior ẹ káàbọ̀ sórí ètò. Tó bá ṣe ire ni tèmi SD Adéfẹ́mi ẹ káàbọ̀ ẹ ṣeun lọ́jọ́ kọjọ́ lórí ètò yìí. ìgbà ló nígbà ń lò. Ogún ọdún lè ní. Ẹgbẹ̀rún ọdún lè ní. tó jẹ́ olóye ènìyàn ní àkórí ọ̀rọ̀ ìṣítí tòní. ẹ fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́ mi ẹ dákun torí Ọlọ́run ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ wádìí fi nǹkan lé kájọ gbádùn ètò tí. Orin wa o. ẹ pọmọdé ilé kọ́ mọ́ bọ̀ Orin wa. ẹ pàgbà kọ́ mọ́ bọ̀ Wọ́n ń ta àgbà máa gbẹ̀. àwọn tó járúgbó kọ́ mọ́ bọ̀ ọ̀dọ́ ìlú kọ́ mọ́ bọ̀ Àgbà máa gbẹ̀ lọ́rọ̀. onílé kọ́ mọ́ bọ̀ àlejò kọ́ mọ́ bọ̀ lórí ètò yìí. nítorí nǹkan tí mo mú wá lọ́jọ́ tòní yóò ṣì wá létí yóò jẹ́ ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n lórí ètò tòní. bàbá ti wọ̀sẹ̀ tuntun báyìí náà ni mo máa ń ṣe wa létí la máa ń ṣera wa létí náà ohun tí a múlò nínú ọ̀sẹ̀ tuntun náà. Dàgbé lèdí yọwọ́ o. Princess Fọlákẹ́mi ẹ kú iṣẹ́ ọpọlọ ẹ ṣé mo dúpẹ́ ẹ káàbọ̀ sórí ètò yìí. Ìdá rẹ̀ làbó wálé o. Òrékelè wà kó wálé. Ẹ̀fà yẹ òkè kan bí ilẹ̀. Ìdálẹ̀ làbó wálé. ẹ̀yà ajá sọ nǹkan tá a bá wá sórí ètò ni kí Dr. Sikiru Ayinde Barrister ká mọ̀ fìgbà gbogbo àkókò tó kí ni mo fẹ́ ká bára wa sọ lórí ètò tèmi bí mo ṣe sọ lọ àkórí ọ̀rọ̀ tèmi ni mo pè ní jẹ́ ọlọ́gbọ́n jẹ́ ọlọ́gbọ́n jẹ́ olóye
jẹ́ ọlọ́gbọ́n jẹ́ olóye ènìyàn. Mò ń bọ̀. tó bá ọlọ́gbọ́n rìn ìwọ náà yóò sì dọlọ́gbọ́n, ṣùgbọ́n tó bá bá òmùgọ̀ rìn ìwọ náà yóò dòmùgọ̀. Àgùntàn tó bá bájá rìn ó di dandan kó jẹ̀gbẹ́. bó bá bá wọn aláìlọ́gbọ́n rìn ìwọ náà fúnra rẹ yóò di aláìlọ́gbọ́n. àwọn àgbà máa ń pálòwé wípé ọgbọ́n kò kan àgbà. ayé la bọ́gbọ́n, ọlọ́run ọba ló sì máa ń jogún ọgbọ́n fún wa. kò sẹ́ni tó gbọ́n tán láyé, ẹni tó bá lòun gbọ́n tán láyé òun náà ni bàbá òmùgọ̀. Solomoni gan tó jẹ́ bàbá fún wa béèrè fún nǹkan mẹ́ta. Kí ni nǹkan mẹ́ta tí Solomoni béèrè fún? Ó béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye. tó o bá fẹ́ jẹ́ ọlọ́gbọ́n láyé ìwọ fúnra rẹ yóò bá ọlọ́gbọ́n rìn. tó o bá fẹ́ jẹ́ olóye ìwọ fúnra rẹ yóò bá àwọn olóye rìn. tó o bá sì fẹ́ jónímọ̀ láyé ìwọ gan fúnra rẹ yóò bá àwọn tó jónímọ̀ rìn. ọ̀rẹ́ mi gbọ́, ìjọ jẹ́ mọ̀ wípé o nílò ọ̀rẹ́ púpọ̀ láti di ọlọ́rọ̀ láyé. máa gbọ́ mi, ìjọ jẹ́ mọ̀ wípé o kò nílò ọ̀rẹ́ púpọ̀ láti di olóye. máa gbọ́ mi, ìjẹ́ o mọ̀ wípé o kò nílò ọ̀rẹ́ púpọ̀ láti di olówó. o kò nílò ọ̀rẹ́ púpọ̀ láti di wípé o jẹ́ olókìkí ènìyàn láyé yìí. o kò nílò ọ̀rẹ́ púpọ̀ láti wípé o jẹ́ olóye láyé. o kò nílò ọ̀rẹ́ púpọ̀ láti wípé o jẹ́ olóríire láyé yìí. máa gbọ́ mi, mo ní ìwọ̀nba ọ̀rẹ́ díẹ̀ péréte ló nílò láti fi jẹ́ olóye láyé. ìwọ̀nba ọ̀rẹ́ díẹ̀ péréte ló ní láti fi mókè. orú àwọn ọ̀rẹ́ wo? ọ̀rẹ́ tó jọ̀rẹ́ gidi. ìbá ọ̀rẹ́ gidi ló nílò láti sọ ọ́ di nǹkan tó fẹ́ dì láyé yìí. ìbá ọ̀rẹ́ gidi ló nílò tí yóò gbé ọ dépò gíga. Fọláṣadé Olúwẹ̀rí Queen, ẹ káàbọ̀ sórí ètò yìí. Janet ọ̀rẹ́ mi láti France ló ń káàbọ̀ sórí ètò. tó gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní jẹ́ olóye ènìyàn láyé, jẹ́ ọlọ́gbọ́n ènìyàn láyé ni àkórí ọ̀rọ̀ ìṣítí tòní. o lè di ẹni gíga láyé, kódà o lè di ẹni tí ń gun orí àpáta lọ. o lè jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àbí tó fẹ́ràn láti máa ka ìwé. o lè jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ tàbí tó fẹ́ràn láti máa gbé ìgbésí ayé dídákẹ́ rọ́rọ́. o lè jẹ́ ẹni tó fẹ́ràn láti máa kọ oríṣiríṣi. o lè jẹ́ ẹni tó fẹ́ràn láti máa ka oríṣiríṣi ìwé gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan. àmọ́ mo ní o lè kàwé kó kẹ́kọ̀ọ́ gboyè, èyí ò ní kó donímọ̀ láyé. o lè donímọ̀ láyé, èyí ò ní kó dolóye láyé. ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ dókítà, ọ̀pọ̀lọpọ̀ ló kẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló sì kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ bíbára ẹni lò pọ̀. bíbára ẹni lò pọ̀ tí mò ń sọ, ìbáṣepọ̀ láàrin ara wa náà ni mò ń sọ. ọ̀pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ gboyè, ọ̀pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìṣègùn òyìnbó, àmọ́ wọn kò lóye nínú. àbẹ́ẹ̀rí pé nǹkan kí ẹsẹ̀ ràgó. ọlá tí ìtẹ́mì, ẹ káàbọ̀ sórí ètò. Arówólò Dayọ̀, ẹ káàbọ̀. mo sọ ọmọ níbi ẹlòmíràn ṣe kẹ́kọ̀ọ́ gboyè tó kò mà lóye nínú. wọ́n kàn kẹ́kọ̀ọ́ gboyè ni, ṣùgbọ́n wọn kò kọ́ nípa òye.
ìwé mímọ́ gan sọ fún wa, ìwé òwe orí 13 ẹsẹ̀ 20 ó wípé ẹni tí ó ń bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn aṣiwèrè ni yóò ṣègbé. tí mo bá dúró láti pẹpẹ gíga gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tí mò ń gbìyànjú láti fà ọ́ lọ́wọ́ sókè, àmọ́ tó ń tiraka láti fà mí wálẹ̀, èyí tó rọrùn jù láti ṣe. ó rọrùn fún ènìyàn tó wà nílẹ̀ láti fa ẹni tó ga kó fà á jábọ́, àmọ́ ṣùgbọ́n kò rọrùn fún ẹni tó wà nísàlẹ̀ láti fa ẹni tó wà nísàlẹ̀, kò rọrùn fún ẹni tó wà lókè láti fa ẹni tó wà nísàlẹ̀ kó fà á lọ́wọ́ sókè. àwọn wá lọ̀rẹ́ rẹ̀, àwọn tí ń fà ọ́ látòkè wá sílẹ̀, àwọn yìí ṣọ̀rẹ́ rẹ̀. àwọn tí kò wá bí ó ṣe dára fún ọ, wọn kì í ṣọ̀rẹ́ rẹ̀. àwọn tí wọ́n ń lu ìlú máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀, wọn kì í ṣọ̀rẹ́ rẹ̀. Princess Fọlákẹ́mi, lágbára Ọlọ́run àá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò. tó gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn tí wọ́n bá jẹ́ ọ̀rẹ́ rẹ ní tòótọ́ yóò fà ọ́ lọ́wọ́ sókè, ẹni tó bá sì jẹ́ ọ̀rẹ́ rẹ ní tòótọ́ yóò tiraka láti wípé o dé èèyàn láyé, láti wípé o dé ibi gíga tó o fẹ́ dé. ọ̀rẹ́ tòótọ́ kò ní gbèrò ibi sí ọ. ọ̀rẹ́ rẹ tòótọ́ kò ní gbèrò wípé kò dẹni ilẹ̀ láyé. kì í wá aṣọ ọ̀rẹ́ nìkan gan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá, ọ̀pọ̀lọpọ̀ ará, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ níbẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá ni wọ́n jẹ́ ọmọ inú àwùsá. ọ̀pọ̀lọpọ̀ ọmọ bàbá ni wọ́n kò fẹ́ràn láti máa ra ara wọn lọ́wọ́. ọ̀pọ̀lọpọ̀ ará ló wà tó jẹ́ wípé èrò ibi ni wọ́n ń rò síra wọn. ọ̀pọ̀lọpọ̀ ìbátan ló wà tó jẹ́ wípé kẹ́ni má ní gan ni wọ́n. ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé bí wọ́n bá rí ọ wọn á yìn ọ́ mọ́ ọ. bí wọ́n bá rí ọ wọ́n á gbé ọ gẹ̀gẹ̀ sókè. bí wọ́n bá rí ọ wọ́n á ṣe ọ gẹ́gẹ́ bí Ọlọ́run. bí wọ́n bá rí ọ wọ́n á ṣe é gẹ́gẹ́ bí áńgẹ́lì, àmọ́ lẹ́yìn rẹ ńkọ́ kí ni nǹkan tí wọ́n ń ṣe. ṣèbí bó ti pẹ̀yìndà sí wọn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yínmú sí ọ. ṣèbí bó ti pẹ̀yìndà náà ni wọ́n tilẹ̀ ń sọ wípé irọ́ ló ń pa. àwọn afojúfẹ́ni máfọkànfẹ́ni ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló wà, àmọ́ kọ́lọ́wọ́n bá ṣọ́ níbẹ̀ náà ni. Princess Fats, ẹ káàbọ̀ sórí ètò èèyàn tèmi. àwa tún dé bá a ṣe dé. Dr. Mọ́bọ́lá wọn máa fi ìfọ́lọ́ wọn bá. ọba tó jẹ́ pé máa bẹ ọwọ́ ẹ̀ ló wà. àìtùnú bẹ mọ́ wá sí ìlú bẹ lọ́wọ́ Ọlọ́run ọba. gbọ́ mi ọ̀rẹ́ mi gidi, wọ́n gbà ọ́ nímọ̀ràn. ìmọ̀ràn wo ni mo fẹ́ gbà ọ́ lénìí? farabalẹ̀ jẹ́ kí n gbà ọ́ nímọ̀ràn tó lè ṣe ọ́ láǹfààní. farabalẹ̀ kó gbọ́rọ̀ mi dáadáa. Princess Fats láti UK, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. ọ̀rẹ́ gidi yóò pè ọ́ pé kẹ́ ẹ wá jọ jẹun nínú àwo kankan. ọ̀rẹ́ gidi yóò rí ibi tó ti fẹ́ ṣoríire, yóò sì pè ọ́ wípé mọ bọ̀rẹ́ mi wọ́n náà wá ṣoríire. Obukome Izu Okodia, thank you very much. Loving the background music. That is K1 the ultimate. bí mo ṣe ń sọ lérú ọ̀rẹ́ wo ló ń bá rìn, ṣọ́rẹ́ tí ó ṣe ọ́ láǹfààní ni àbí ọ̀rẹ́ tó lè mú ọ. ta ló ní nínú ayé rẹ tó jẹ́ wípé òun gan-an ló ń fẹ́ ìtẹ̀síwájú fún ọ?
ta ló ní tó fẹ́ kó débi gíga, ta ló ní nínú ayé rẹ tó jẹ́ wípé ọ̀nà bí ó ti dáa fún ọ bó ṣe ṣoríire náà ló ń wá káàkiri. talẹ́ni náà tó ń fẹ́ ọ fún re nílé ayé, talẹ́ni náà tó jẹ́ wípé bó o bá ní ó ṣetán láti fún ọ, talẹ́ni náà tó jẹ́ wípé ó ṣetán láti fún ọ ní nǹkan kan nínú nǹkan méjì tọ́nà ọba jogún mi fún. bá gbà ọ níyànjú lórí ètò yìí lónìí wípé ẹni náà ni kò dìmú ṣinṣin má jẹ́ kó bọ́ lọ́wọ́ rẹ̀. jẹ́ olóye, jẹ́ ọlọ́gbọ́n ènìyàn. Yorùbá bọ̀ wọ́n ní àjùmọ̀bí kò kan tàánú, ẹni orí bá rán sí ni náà bẹ́ẹ̀ ló ń ṣe ni lóore. Orú ẹni bẹ́ẹ̀ ló nílò nílò ayé rẹ̀, orú ìmọ̀ràn tí ẹni náà ń fún ọ, orú ìmọ̀ràn tẹ́ni náà ní fún ọ náà, òun náà ló nílò nínú ayé rẹ̀. ẹni náà ló ní nínú ayé rẹ̀ láti lè jẹ́ olóye ènìyàn. àwọn wo ni wọ́n súnmọ́ ọ? báwo ni wọ́n ṣe ń tì ọ́ lẹ́yìn wípé kó o dàgbà nínú òye? báwo ni wọ́n ṣe ń tì ọ́ lẹ́yìn pé kó o dàgbà nínú ọgbọ́n? àwọn wo ni wọ́n ń fẹ́ tiẹ̀? ọ̀rẹ́ mi ọ̀wọ́n ṣe pàtàkì. ọ̀rẹ́ mi ọ̀wọ́n ṣe àkíyèsí ẹni tó o bá ń bá rìn. fi ọ̀rẹ́ mi hàn ọ́ kí n sì sọ̀rọ̀ èèyàn tó jẹ́, fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n sì sọ̀rọ̀ èèyàn tó jẹ́. ẹ mọ̀ báyé yìí ò lè àwọn ẹ̀dá tó ń bẹ inú ẹ̀ náà ló múlẹ̀ kankan kan bí ojú ẹja. àwọn tí mo sọ pé báwo ni wọ́n ṣe tì ọ́ lẹ́yìn, báwo náà ni wọ́n ṣe jẹ́ sí ọ. ìjẹ́ ó ṣe pàtàkì láti lọ́rẹ̀ẹ́ púpọ̀ àbí ìwọ̀nba péréte náà ni. ọ̀rẹ́ púpọ̀ kọ́ là ń sọ, èyí tá à ń sọ náà nípa àwọn ọ̀rẹ́ tí ò bá rìn tí wọ́n sọ ọ́ dolóríire. àwọn ọ̀rẹ́ tó lè bá rìn tí wọ́n gbà ọ́ níyànjú àlàáfíà, àwọn ọ̀rẹ́ tó lè bá rìn tó jẹ́ wípé ayọ̀ náà ni wọ́n ń fẹ́ fún ọ. kì í ṣe àwọn tó jẹ́ wípé wọ́n padà mọ́ yín mú sí ọ lẹ́yìn náà ni. àwọn kan wà tó jẹ́ bó tilẹ̀ ra nǹkan gidi náà bó bá fi hàn wọ́n. wọ́n ò bọ ọyọ̀ náà àmọ́ lẹ́yìn rẹ̀ wọ́n mọ̀ pé kí ló rà, kí ni, kí a ní. bí wọ́n ṣe ń ṣẹ́jú náà ni wọ́n ṣe ń yín mú láì mọ̀ wípé èmo níkà torí kò jẹ́ ká gbóhùn àṣebí. Monte Carlo Gbénga káàbọ̀ sórí ètò àbúrò mi ọ̀hún. mo sọ mo ní ìjẹ́ ó ṣe pàtàkì láti lọ́rẹ̀ẹ́ púpọ̀ àbí àwọn ìwọ̀nba péréte ọ̀rẹ́ tó bá ní náà àwọn náà ló lè ṣe ọ́ láǹfààní. mo sọ tèmi lórí ètò tèmi náà. ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fún ọmọlúwàbí bó bá dénú rẹ̀ náà báyìí yóò dògidì. tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ọ tó kó o tá. ọ̀rẹ́ mi tó bá kú wọ nìkan kó o tẹ́rù ara rẹ̀ bá. mo sọ lẹ́ẹ̀kan mo ní bó bá kọ wájú sí ọ kó o tá, bó bá kẹ̀yìn sí ọ kó o tá, bó bá kú wọ nìkan kó o tẹ́rù ara rẹ̀ bá. yẹ àwọn ọ̀rẹ́ tó ń bá rìn yẹ̀ wọ́n wò dáadáa. èèyàn á bọ̀rẹ̀ mìíràn rìn á dolóríire. àwọn èèyàn á bá ọ̀rẹ́ mìíràn rìn wọ́n á sì di ìdàkejì. ó sọ̀kalẹ̀ sórí mi. inú ẹgbẹ́ wo ló wà? àyà mi. ẹgbẹ́ wo ló ń bá ṣe? ẹ̀sìnkún mi ó sọ̀kalẹ̀. ṣẹ́gbẹ́ tó lè sọ ẹ́ dolóríire ni. ìjà àárín àwọn àmọ̀yé ló wà nínú ẹgbẹ́ náà. béèyàn ò bá lọ́gbọ́n lórí kòròfo. béèyàn ò bá lọ́gbọ́n lórí kòròfo ni bẹ́ẹ̀ ni. Aṣíwájú Adésọjí
Adésọjí Àbáyọ̀mí ọ̀rẹ́ mi thank you very much ẹ ṣé mo dúpẹ́ lọ́hùn. láláìsí mọ̀ ìjìnlẹ̀. mo nínú ẹgbẹ́ wo ló wà? ó dàbí oríṣiríṣi ẹgbẹ́ ló wà láyé tá a wà yìí. tí ò mọ bí tó máa yà. bẹ́yàn ò bá fúnra ẹgbẹ́ mi ò sọ olúwa ẹ̀dọ́ lórí burúkú. ti lọ síwájú. bẹ́yàn ò bá fúnra ẹgbẹ́ mi ò sọ olúwa ẹ̀dẹ́ ní ilẹ̀. tó máa rè. àmọ́ àwọn ẹgbẹ́ wo la ń sọ̀rọ̀ nípa wọn? àwọn ẹgbẹ́ alálùbáríkà, àwọn ẹgbẹ́ tó yẹ tó bá darapọ̀ mọ́, àwọn ẹgbẹ́ olóríire, àwọn ẹgbẹ́ kan wà tó jẹ́ pé wọ́n kó àlùbáríkà àti wọ́n kó ràn, àwọn ẹgbẹ́ olóríire kan wà tó jẹ́ pé wọ́n bá darapọ̀ mọ́ wọ́n kó oríire tí wọ́n kó ràn. ẹkú bá sọ̀rọ̀ ó gbà. iye ara rẹ wò àárín àwọn ta ló wà tó ti ń ṣẹgbẹ́. bá fọhùn. ìjó wà láàárín àwọn olóye, ìjó tilẹ̀ wà láàárín àwọn tó lè gbà ọ́ nímọ̀ràn gidi. ó gbà. bí kì í bá ń jà sọ́dọ̀. sáwọn ọ̀rẹ́ rẹ náà ṣé wọ́n láǹfààní gidi láti ṣe fún ọ. bàbá mi mọ́ àdúrà. pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pàpà náà ni ẹni tó bá ta sílẹ̀ ara ọmọ bínú. ìmọ̀ àtòyé. bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa. fún wa lọ́mọ ìmọ̀ àtòyé. àwọn ẹgbẹ́ ọkùnrin mìíràn wà wọ́n sọ ọ̀yà wọn dá láì lọ́kọ. bàbá mi mọ́ gbàdúrà fún. àwọn ẹgbẹ́ obìnrin mìíràn náà sì wà. fún wa lọ́mọ. ẹgbẹ́ kí lọkọ ó ṣe yé. kọ́lọ̀ ń ṣọ́ wa ń bẹ̀ ni. ìmọ̀ gbàdúrà fún gbogbo wa. fún wa lọ́mọ ìmọ̀ àtòyé. jẹ́ ìgbà onímọ̀ràn kan ìwà arábìnrin akọni ṣe bí ìwà àtọkọ rẹ̀ jà ni bàbá wa ṣe bẹ́ẹ̀ ní gbọ́mi sómi ò tó ni torí kò mọ̀. àmọ́ kí ló wá ṣe ògbẹ́jọ́ rẹ̀ ó dinú ẹgbẹ́ yín lọ́hùn. rántí wípé àwọn ẹgbẹ́ tó gbẹ́jọ́ náà lọ bá akọni màmá mú kéke bàbá ó tilẹ̀ lè jẹ́ wípé ìdajì wọn náà níbẹ̀ náà àwọn náà ò nílé rẹ̀. ni mo jẹ́. ìmọ̀ràn wo ló fẹ́ kí wọ́n gbà ọ́? wọ́n wàá sọ ọ́ dẹgbẹ́ aláìlọ́kọ. onítọ̀hún kò ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́. wọ́n fi ìmọ̀ràn tiwọn náà wọ́n kò síwọ náà lórí. níbàyẹ̀ ìwọ náà ló bá gbàmọ̀ràn wọn. ìmọ̀ràn ìparun náà ni ibi ìparun náà ni wọ́n ń gbé ọ lọ. láti kọ́ onítọ̀hún kò ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ kò. oríṣiríṣi ẹgbẹ́ ló wà. ẹgbẹ́ olóye ń bẹ, níbàyẹ̀ ló. ẹgbẹ́ aṣiwèrè èèyàn ń bẹ, àwọn ẹgbẹ́ tí ó sì lóye náà ń bẹ. ọkọ̀ àtòyè sọ alẹ́ wa. ìwà arákùnrin gbọ́ ìsì. àwọn wo ló ń fọ̀rọ̀ ìyàwó rẹ lọ? ìyàwó rẹ ṣe ọlọ́ba gbé lọ bọ́ọ̀rẹ́ rẹ ọkùnrin. wọ́n gbàgbé wípé ọ̀rẹ́ rẹ ọkùnrin tó lọ gbọ́rọ̀ bá òun gan ọ̀nà bí ó ṣe gba ìyàwó rẹ ní wá káàkiri ní ó bá kó mọ̀ràn ẹ̀rọ ní kò sí ọ lórí lọ́ọ́ bá délé o bẹ́ẹ̀ sí ń lu ìyàwó rẹ ló ń bá a jà ló mọ̀ bàjà. nígbà tó bá yá ọkùnrin náà ni ó gbọ́ ìyàwó òun náà ni ó gbá ìyàwó rẹ. àmọ́ ẹ ṣe jẹ́jẹ́ fọ̀rọ̀ ìkọ́gbọ́n jẹ́ ọlọ́gbọ́n jẹ́ olóye rìn nínú ìmọ̀ rìn nínú òye rìn nínú ọgbọ́n. kò tí wá ní tiwa ló yẹ ká wá máa wí nígbà tẹ́sù gbogbo dídé ọpẹ́ ní olúwa ọba wa olóore àṣìkà kábíyèsí rẹ àfọ̀pẹ́ fún tí ó fà tó bá wà lọ́wọ́ ta. tó mo sọ lẹ́ẹ̀kan mo ní ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí bó bá nínú rẹ̀ yóò dòdìdí nǹkan tí mo ní fọ́rọ̀ ṣe ti tòní náà lè ti bá mi gbọ́ yẹn jẹ́ ọlọ́gbọ́n jẹ́ olóye. tirẹ̀ ní olúwa. jẹ́ ọlọ́gbọ́n jẹ́ olóye wọ́n jẹ́ onímọ̀ nìkan. gbogbo àwọn ọjà tó ń kó tilẹ̀ ìwà ká ọpẹ́ ní olúwa ọba wa olóore. bó o bá jẹ́ olóye kábíyèsí èèyàn ń so papọ̀ mọ́ ìfẹ́ àfọ̀pẹ́ fún tí ó ó so papọ̀ mọ́ ìbáṣepọ̀ ẹ̀dá láyé. àdúpẹ́ olúwa. ẹ ṣeun ṣeun ẹ ṣé mo dúpẹ́. òmùkádàgbà ó wọn lọ́rùn ní. àgbàdo òmùkádàgbà ó wọn lọ́rùn ní. òmùkádàgbà ó wọn
tó ẹ ṣeun lórí ọ̀rọ̀ ìṣítí tòní náà ni. Àpàdé òmùgọ̀ owó lọ́wọ́ ni. ẹ fi sọ́wọ́ àlàáfíà yín kẹ́ mọ́ bá a fi jẹun. ayọ̀ ni ó kárí gbogbo wa pẹ̀lú àṣẹ ọlọ́run ọba mi. Gbogbo wa. Ayọ̀ àkárí gbogbo wa. Ayọ̀ àkárí gbogbo wa. ọjọ́ ń rebi àná òòrùn ń rebi àtiwọ̀. díẹ̀ tó ní nǹkan ní nǹkan. èyí tá a ṣe lónìí náà kọ́ lọ́wọ́ ọba mi kó fìbùkún sí. ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ní láti ṣe lórí ètò yìí. àmọ́ àsìkò gbà wá. lágbára ọlọ́run ààyè àkókò tá à ń ṣètò ààyè wo bí mo ṣe ń sọ náà. àá fi sọ́wọ́ alẹ́. tẹ́yìn èèyàn wa tẹ́ ń gbádùn wa tẹ́ ti wà nílé. ayọ̀ yóò kárí gbogbo wa pẹ̀lú àṣẹ ọlọ́run ọba mi Èdùà. kí n tó mọ lọ lórí ètò iná ẹ jẹ́ n fi nǹkan kan sí kí n fi ṣe kẹ́yìn èèyàn wa kẹ́ fi sọ̀rọ̀ àjìjà. Paluda paluda báyìí là ń rọkọ paluda paluda là ń ràdà. iṣẹ́ olúwa kò sẹ́ni tó iṣẹ́ olúwa jù tá a bá lọ. ẹ mọ́ gbàgbé kẹṣẹ́ àìlè náà sórí wọ́ọ̀lù yín Princess Fúnmi Àlàbí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nígbà gbogbo ẹ ṣé mo dúpẹ́ Olúbùnkẹ́ Ọdẹ́lẹ̀yẹ àǹtí mi ẹ ṣe àìsórí wọ́ọ̀lù yín Janet ẹ bá mi ṣe àìlè náà sí landladies compound. Musiliu bàbá mo tí ìwé sí àkà ọ̀gá mi ọ̀hún ẹ̀ káàbọ̀ sórí ètò gbogbo yín ni mo kí. fáwọn alápàdà kárí Nàìjà pátápátá. ẹ ṣe àìsórí wọ́ọ̀lù yín àwọn tí wọ́n láǹfààní láti wò báyẹn jẹ́ káwọn náà lè wò nígbà tó bá yá. torí pé olórí jọ lórí lọ. báńkò lórí bólórí ń jẹ́. olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jọ lórí lọ. Musiliu Ìṣọ̀lá lọ́síwájú yín. Musiliu Haruna Ìṣọ̀lá lẹ̀ ń gbọ́ yẹn. ẹ lọ bí sọ. ọmọ olóògbé Haruna Ìṣọ̀lá. ẹ lọ gbẹnu dákẹ́. nínú àwo tí wọ́n pè ní sóòyòyò ṣe rántí náà lọ́hùn. ọlọ́run má jẹ́ ń jọra mi lójú. àmín àmín àṣẹ. Bátúndé Ìṣọ̀lá o ọmọ Egúngún Jọbí. tó agbéṣetá agbé ń relé àlùkò ṣetán àlùkò relé ìkóso. àwọn olómi awí. àwa ni bàbá. lékèlékè ṣetán bàyàn relé ìkóso. ẹ má gbàgbọ́ ọ̀rọ̀ ìṣítí tòní jẹ́ ọlọ́gbọ́n jẹ́ olóye ẹ sì lè jónímọ̀ náà pẹ̀lú. bórin bá dùn bí òdùn ẹni gbọ̀n wò lómi awí. àwa ni bàbá ẹyẹ máa ṣagídí. kákọrin kó dáa. Ìṣọ̀lá láṣíwájú. orin tó mọ̀gbọ́n yọ. Ìṣọ̀lá láṣíwájú. orin gèdè. Ìṣọ̀lá láṣíwájú. tó ẹ pàdé mi lọ́jọ́ ajé Monday lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. mo ti wá rí fáyé kí n tó ti lé wá mo ti ṣe bá lọ. ní dédé aago 3 ọ̀sán náà la ṣe ń ṣe náà. àgbà ẹ jẹ́ ojú wa ṣe. ẹ̀yin àgbà o. òye ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹyìn ẹ má rojọ́ wá síbi tó ṣòro ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde nìkan. ẹ̀yin àgbà bẹ́ẹ̀ bá rí pa àṣẹ yẹn mọ́ròjọ́ wá síbi tó ṣòro ọmọ yín la jẹ́ ọgbọ́n wa ò débì kan. ntọ́lọ̀ ọba mi fún wa sọ pé ká sọ náà la fi ń sọ. ọmọ yìí. èmi lọmọ lójú Olódùmarè tí mò ń fi ọ̀rọ̀ ìṣítí náà ṣe ìkéde ìpolongo àti ìkìlọ̀ sí ti ọmọ aráyé. ẹ̀yin àgbà o. òye ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹyìn
ẹ má rojọ́ wá síbi tó ṣòro ọmọ yín la jẹ́ ọgbọ́n òde nìkan. tó yòókù ti dọjọ́ ajé tí ń bọ̀ pẹ̀lú àṣẹ ọlọ́run ọba oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ ẹ bá wa jẹ́ náà ẹ ṣeun ṣeun. ẹ kú bẹ ṣe ń bá wa gbétò yìí náà ẹ kú ìfẹ́ tẹ ní sí wa ẹ kú àìfiwálẹ̀ nígbà kọ̀ọ̀kan. gbogbo yín la kí àlólódì ẹnìkan. tọ́ba olúwa fún ẹ kò ní parẹ́ láyé ẹ ṣàmì kí n gbọ́. iyì tọ́nà ọba àmì ìdùá fún gbogbo yín tó fún gbogbo wa kò ní parẹ́ láyé ẹ̀yin náà ṣàmì kí n gbọ́. Egunjọba ìṣọ̀lá o iyì tọ́ba olúwa fún ẹ kò ní parẹ́ láyé ẹ ṣàmì kí n gbọ́. ìyókù ti dọjọ́ ajé tí ń bọ̀ lágbára ọlọ́run ọba ẹ ṣeun ṣeun ó dìgbà kan náà. ọba tó ṣe mí ń bọ̀ wá ṣọlá.